Ekole Ekiti ọmọ lọ́nà tí yọ bí ilá o. Bílẹ̀ bá yọ mi yọ̀ pé owó mi máa tètè sọ pánú. Ekole Ekiti ọmọ múrù ẹtí gbá alẹ́ ẹ̀kọ́rùn-ún sí ìyá. Ọmọ jíwájíwá lẹ̀kẹ̀ bàbá yín lọ torí ilẹ̀kẹ̀ bá wọn dólùpọ̀ ìyá. Gbogbo àwọn ọmọ Ekole Ekiti tá a mọ̀ ọlọ́lá ni wọ́n o. Ọmọ Ekole Ekiti tá a mọ̀ olówó ni wọ́n ṣe akíkanjú ni wọ́n lọ́kùnrin tóbìnrin. Bí wọ́n bá lówó wọn bímọ wọn àti mọ́ so wọn àjèrè. Bí ọba ra mọ́tò àti mọ́ kọ́lé ńláńlá. Gbogbo ọmọ Ekole ti bẹ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀ẹ́kọ́rẹ́ oko délé lálẹ́ Elédùmarè ọbẹ̀ níta àdògbé sájò. Ọba Dẹ́miládé níkọ̀lé sanilé o níkọ̀lé. Ìkọ̀lé Èkìtì sanilé o níkọ̀lé. Ọba Dẹ́miládé ẹni ire níkọ̀lé sanilé. Níkọ̀lé sanilé o níkọ̀lé. Ọkọ̀ Láìdé ẹni ire níkọ̀lé sanilé. Ayọ̀délé Ọba Dẹ́miládé ọmọ òye wọlé mọ́ ọmọ gbóhùn ẹnu mi. Àwọn ìdílé ìyá rẹ̀ ìyá ṣe púpọ̀ lọ́rọ̀ ọmọ ẹbí yẹni ní ìsàṣẹ́jù tí bàbá ọmọ fi lọ́mọ. Ìyá mi ní bá ní mi ọlọ́mọ oyin ẹ̀lẹ́ tó fọ́sùn méjìlélógún lé tó rọ́kọ́. Ìmí ìdajì ara mọ̀mọ́ mi ni ìtọ̀dájì ara mọ̀mọ́ mi ni. Ọmọ oníborí gbẹ́kù kó mú bàbá ẹ̀ dání iye ọmọ tẹ́rí lọ́mọ́ mú lọ. Ayọ̀délé Ọba Dẹ́miládé mọ̀ gbalé ìyá rẹ̀ lọ. Agboolé
Òṣùpá nílùú Àkúrẹ́ ní ìṣẹ̀lẹ̀ ẹ̀yìn. Ọbádémiládé ọmọ ọba l'Ákúrẹ́. Àkúrẹ́ olóyè mẹ́kùn ni yèyé yín jẹ́ ó máa mú dá sílẹ̀ gbogbo ẹnu pani. Ọmọ olómi méjì wọn péjèèjì láàlá. Ọmọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ wọn afagádá pérín. Obìnrin Àkúrẹ́ tó dòbọ̀ wọn kò sí mi ló pẹ́ fún. Àkúrẹ́ joyè ó gbọ́dìdì ewúrẹ́ o. Ọbádémiládé nulẹ̀ ìyá rẹ̀ ni. Ọmọ amúdá sílẹ̀ gbogbo ẹnu pani. Ọmọ amúlà méjì ojú sẹ̀yẹ. Ọmọ abojú ọ̀nà yẹ́yẹ́yẹ́. Ọmọ ẹlẹ́kùnlé àdéwúrẹ́. Ọmọ olóòkè méjì ìtakọ̀tàbọ̀ lójú ọgàn. Ọmọ gbìn òun níta olúpẹ́ o. Ọmọ àpapọ̀ ọ̀sẹ̀ mi. Ẹni bá mi ìborí ara rẹ̀ ni. Ọmọ olómi méjì àyíkan. Olómi méjì àyíbúwẹ̀. Olómi méjì ìta àjẹkọ́mọ́lẹ̀ ká tó kú kan nínú ilé iye tó bí yín lọ́mọ. Àkúrẹ́ ọmọ amójó gbẹ̀wùrà kẹ́ni ọmọ ọmọ bá wẹ́sìsì rẹ̀ lọ. Òsìkí ta Àkúrẹ́.